Ogupi, era pa jakoma bo wa ko yo no. Atawa ta o ti mo fa o wa. Al ajwa bi geni tutu ati oye. Wala ina be na chi blancha zuwa. Awati mo. Aro aha want to get. Aha. Ina o wa. Mi jemu lo mo. Chi blancha zuwa. Baba, ile be fun omo ya zuwa. Toda na ni mo se fun gbogbo gba. O